LOYINLADUN lawa nibe lamuni tin ba to adupe lowo Olorun oba oba to le ni to lana to ni ojo gbogbo oba to je ki o sese fun eyin ati awa latuti wa pade lori eto to loyin to ladun ni ile ise alalubarika NTA Lagos Channel 10 eleyi ti o kale gbim si tejo oso ni ilu Eko eto LOYINLADUN to ni koda o ni oyin repete adun gan o nsan ni nkan ta kan ma fe ke se ni pe e ba so fun gbogbo awon to wa nle yi pe ah ki won yi si ikoni kewa eyin te ba lori Star Times awa lori Channel 103 ibe le ma ti ri wa lori eto toni ah atato iyodun won ni yinyinyi ka le se mi gbogbo na ni a ma ri Akim bo ni ani atato iyodun eyin wa ninu ile ti e ba ti ri iya LOYINLADUN e ti mo pe toni yato e ri mura won sisi beni sisi o yato awa obirin ni awa obirin a se gudugudu meje ya ya to tuju mefa ya ya mefa ti mefa ti koja lo ya ya to tuju mefa lo ni to lori eto toni na ni le ti mo gudugudu ta nse ope na la mo du ope fun olorun alawura bi to je ki emi ko tu emi ri ope fun gbogbo awon to ti nawo si wa lori eto LOYINLADUN adupe lowo baba wa ti o ni ile ise Amiyemi Industries Limited awon ti o nta mattress ti won tun ta timutimu ti a fi rori awon wa ni 262 Agege Motor Road ni Moshi e se lopolopo bakan na ni adupe lowo Tasty Cubes ti o wa ni Aladun Adiye ati ti Elede eyin na e se o Ilox Book Lamp iwe ti o ntona eyin na adupe lowo yin eyin ti o ku ninu ile e ba wa da si eto LOYINLADUN e mo pe atato iyodun okowo yin ere jabrata ni be ni to e ta ma fi side toni se mo adura ta ngba na ni pe ngba ta ba wa saye ka gbe nkan rere se to ba di ojo ogbo ki afeyin ka ma je won mo mama wa Olabisi Adenubi mama won ma pe omo odun marun din ni 75 years ni ojo Saturday de to nbo yi iyen ni 23rd of November ninu osu ta wa yi won de ma se ayeye ifun won ni ile ijosin St Peter's Anglican Church ni idimu akante ni pe kini nkan to fe sele ka te fi to yin leti e je ka lo soke lo na oya nkan te ma so fun awon omode sisin ni pe kon ni suru igba to ba de ni suru ni ise lapa ise gidi ko ni lapa tori pe o fe se olori ile o gbedo lowo lowo lati se olori ile to ba fe ki yawo ere efin so to ba ti ni satata lowo tu o de to de ni suru e ri pe yawo ni agun bi temi to je adota o le merin bayi suru lo gbe duro nkan le to le munu edun ni pe ki n wa pelu e always ki ma jade pupo ta ba de ma jade ka jo jade mo ba n lo si church to n lo o ne ba n lo si church mi lo ajo je en to gbagbo ninu christi inu mi ne dedun o ne gbagbo ninu christi o de n gbadura dada o te gbadura je mi papa to ti wa nbe ti pe to ba mi nbe o ma adura yen gba o dem gbadura dada yen papa tun je kin to fe ran si to a gbadura fun me ma dara a tun gbadura fa omo mi a tun gbadura fa omo omo wa so yen gbo tun je kin fe ran si so tan ba ti gbogbo mo de so fun awon to nbo ejo se esin kan nu te ba de le se esin kan nu ejo ma lo si mejeji papo to ba je muslim ejo ma lo to ba se christian ejo ma lo bi to nlo ke sajo ma rin papo gbogbo ara aye mo pe toko ti yawo ni kun le gbe mu mi jade bi tateyin wa mo nitori agbara teyan ba tin dagba agbara ma ma reduce gbogbo egungun papa ati ma de gbogbo omode
ale be soke ngbo sodo ngba yen be tin sin for instance ta ba ma so kale circus arora mure dani arora ma lo die die tele asari gri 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 ale se yen mo so ibi ta ma jo lo nsin ni church a lo sodo Olorun a bo Olorun soro a pray a se ninu ile a pray la aro ta ba ji a pray la le ta ba ma sun a pray ta ba ma jade a pray jade wa church lo po ju nu ji jade wa nsin eh a bi mi ni ilu ton pe ni esure ijebu imusin ogun state baba mi ogbologbo ni ninu muslim ninu islamic to je pe ngba yen ti awon egun ba koja ni ta ile wa da baba mi ni arige ton pon mi si ton fin se ton fin saluwa la ton ba won si are egun yen agba na so awon egun kin koja nta wa ni je lesure shita san ni ni baba mi ile wa wa ni moboro district lesure abi mi ni ojo ketadilogun osu kokonla odun 1944 mama mi aminat shita so am I she birthday pa ma pe gbogbo awon eyan ko wa jeun is a celebration eyan ma je ojo 23 of November 2019 so ojo nla lo ma je ojo alayo ni a de pe awon eyan ko wa ba wa celebrate ri iya dada la celebrate iya lalubarika ni iya to ko gbogbo omo mora ni atawon to nso mo atawon to nso mo gbogbo lo ko mora so a pe awon eyan ko wa ba wa se ajoyo nla ojo ayo de lo ma je loruko jesu gbogbo ta ba baba na lagbara olohun a dagba a dogbo a ni fojo lojo lo I said, LOYINLADUN ore mi ni alaba sise papo ninu ijo oluwa ni awa mejeji we are into children ministry apart from pe oluso agutan ni wa we actually joined the Redeemed Christian Church of God in late 1995 at the Jolosi School of Ministry at the School of Prayer in 1996. Aki konju obinrin ni. Obinrin to de ni beru Olorun ni. Ni gbogbo nkan to ba ma nse laarin ebi ni o ninu ijo Oluwa ni ni ibise ni. Iberu Olorun yen ma wa nbe. O ma e mo pe o ma fi beru Olorun han. Ni ibise na mo ni mo ba se ikan kan abi meji papo. Igba kan wa ti UNEDO ti won wa experiment ni Nigeria pelu awon to se beans in Nigeria o wa rejected ni European country so UNEDO wa lati wa groom awon to se right from the farmer from the farm even to the processors of the beans and being an entrepreneur to sise pelu ijoba Technology Incubation Center odo e ni won lo as the venue mo de wa lara awon ti won lo awon food processor so o wa lara awon ti o ndari wa ti won fun wa ni training with her she doesn't take no for an answer with her she doesn't give room for failure nko ki nko to ba ti fowo si o gbodo yori si rere aki konju ni very hard working ko faye gba laziness at all. Pastor Julie Moma, I knew her that was when I came into Lagos in 2006. She's somebody that I call her the Ajamupo. She's so active. She's somebody that when an assignment is given to her, you can go and sleep. 9 December around 2010, January, I think I was made the parish pastor in Master's Place. And she worked under me, worked
2010, 2011, 2012. And that period, things were actually. Moni gudugudu meje yaya toju mefa ta wa obirin ti a n gbe se ni orile ede wa Nigeria alejo wa pataki loni eni to e pe awon na ti ri akitiyan won ati ri gudugudu ti won se poju meje oju yaya mefa fun orile ede Nigeria awon ni agbe wa ta leni na awon na ni Dr. Mrs. Moma Osan Wednesday Julie to ni bayi a koko ki won taba ki won ton e wa gbo die nipa won e ka bo ma sori eto loyin ladun a ki ka bo ma won e se o e ku ise o to e je ki afarabalẹ ki a gbo die nipa won oya iya wa omowe dokita abileko Moma Osan Wednesday Julie je ojogbon oloye eni ti o mo ise re doju ami ati adari pataki eyi ti o gbe won de ipo ti won wa loni awon ni oga patapata ati alakoso fun iwadi imo ijile lori ati gbe ile ise kereje kereje duro ni onara ti o yo ere to joju ni eka ti ipinle Eko won tun je oludadi ni eko ati olugbani nimoro pataki lori ile ise ti won ti sise yi ni gbogbo ile adulawo ati oke okun ki won to wa si ilu Eko won ti se iru ise yi ni ilu Bini lati odun 1999 si odun 2014 iya wa Julie Moma ni alaga fun gbogbo awon ti o se iru ise yi ni ile adulawo bakan na awon ni won ni iwe eri ti o yananti ti ile ifowopamọ gbogbo agbaye fi o telu lati ba se idanileko fun awon eniyan lori iwadi ijile lori idase sile ati igbekale ile ise kereje o ti le ni ogun odun ti won ti fi tokan tara ati igbesi aye won ri wipe idagbasoke deba iwadi ijile lori igbekale ile ise kereje ti o mu ere lowo ni ile Nigeria ise yi ni wọ́n gbé wọn dé àìmọye ìlú bíi USA, China, South Africa, Brazil, Finland, Ethiopia, Kenya, Poland, Italy, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀mọ̀wé Dókítà Julie Moma ti gba àmì ẹ̀yẹ rẹpẹtẹ lórí iṣẹ́ yìí. Bákan náà ni wọ́n ti kọ ìwé oríṣiríṣi. Wọ́n ti ṣe ìdánilẹ́kọ̀ọ́ àti ìgbaninímọ̀ràn rẹpẹtẹ lórí iṣẹ́ yìí lára àmì ẹ̀yẹ tí wọ́n ti gbà ní member Nigeria Institute of Management member Pan Africa Competitive Forum fellow Institute of Administrators and Researchers of West Africa Gold Award Global Lifetime Award Achievers International Award Mama Fẹ́ràn ìgbékalẹ̀ ilé iṣẹ́ ìrọ̀ ìmọ̀ ìjìnlẹ̀ ayélukára computer ICT wọ́n sì jẹ́ agbátẹrù pàtàkì láti rí i pé gbogbo àwọn nǹkan tí a ń ṣe nílẹ̀ Nàìjíríà ni à ń rà. Ìyàwó dá yàtọ̀ gédéńgbé nítorí pé wọ́n jẹ́ olórí àti alákòóso tí irú rẹ̀ ṣọ̀wọ́n láàrin àwọn obìnrin tí ó ń ṣiṣẹ́ tí ọkùnrin mi gan ń sá fún. Wọ́n sì ń gbìyànjú láti rí i pé àwọn obìnrin ṣe àṣeyọrí níbi kí a dá iléeṣẹ́ kérejekéreje sílẹ̀ gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ti ń ṣe. Ìyá wa ọ̀mọ̀wé Julie Moma akíkanjú obìnrin bíi ọkùnrin. Tó a lè wà lórí ìjókòó láti máa gbé àmì ẹ̀yẹ yìí fún màmá wa. Lórúkọ ilé-iṣẹ́ wa NTA Lagos Channel 10 àti ètò Lóyin Ládùn torí parí gbogbo akitiyan yín fún ọdún pípẹ́ ní nǹkan tí ẹ̀ ń gbé ṣe ní orílẹ̀-èdè wa Nàìjíríà ọlọ́run àtúbọ̀ máa lọ́rọ̀ ẹ̀mí yín ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ yìí náà lè tún jẹ́ pásítọ̀ tún jẹ́ olùṣọ́ àgùntàn wọ́n ṣiṣẹ́ ọlọ́run wọ́n ń ṣe gbogbo ẹ̀ papọ̀ ni tó yà lẹ́nu pé báwọn tẹ̀ ṣe ráyè tó àfihàn ní àmì ẹ̀yẹ yìí mà. ẹ ṣe máa
Yes, ma. I see you. I keep conjure Billy. Yes, I do. Well, yes, I see you. LOYINLADUN. Owo yin a ma roke o e ma ri ba ti se o ami e ma lo siwaju o ami e se mu dupe o e se gan ni ma se o enti kana 10 mu dupe yes ma yes. To bako na pe ke ma di pe e wa ege bi eyin na ti ma won ile ise teyin na se e pilo yi lati owo ami yemi na ti ni ka gbe pilo yi fun yin e gege bi ojise olohun Bible Society of Nigeria e se o Bible Society of Nigeria mu dupe o mo dupe o e ma ranu gba o se mo dupe o e se ma o e se sa o yes e se o so ni bayi e je ka lo soke lo an pada bo a dupe lowo olohun gege bi e ti mo pe a ndibo ni ile ni ipinle kogi ati bayesa lowo lowo ele te ko won ka ibo e yen ni oni je ki eto LOYINLADUN ki oju eleyi lo loni lagbara olohun gbogbo awon nkan to ku ti ati mu popo ti a fe fun wa ni ose to nbo a ni anfani eyan lowo sibi ti tasty cube chicken flavor ti won se agbatero e o wa nle won ti se ounje ounje aladidun papa ni Nistela so fun mi titi di ojo mejo ngba ti a ba tun wa pade lori akotun eto LOYINLADUN mo ni oro bi oyi bi adun ko ma ni ton ninu le gbogbo wa o oya e je ka lo si Nigeria decide LOYINLADUN LOYINLADUN